A kú déédéé ìwòyí ẹ̀yin olólùfẹ́ Àjíkẹ́ Ayọ̀. Ṣé à ń gbádùn ẹ̀kọ́ Yorùbá wa? A ti kọ́ wa ní àmì, ìyẹn ní intonation mark. Ní báyìí mo fẹ́ fún wa ní àwọn àpẹẹrẹ fún àwọn àmì. Mo ti jẹ́ ká mọ̀ wípé àmì yìí òun la fi ń gbé ìtumọ̀ ọ̀rọ̀ jáde nínú Yorùbá. Tí a ò bá mọ àmì, yóò máa ya àwọn ìtumọ̀ wa lọ sí ọ̀nà tó pọ̀, táwọn tó sì ń gbọ́ tó lè má tètè yé wọn pé ntẹ́ni yìí ń sọ nìyí. A lè lo gbólóhùn kan tá a bá fàmì sí kó fún wa ní ìtumọ̀ tó pọ̀. Ìdí tí àmì ṣe pàtàkì nìyẹn. Àmì yìí ó wá pín sí ipa mẹ́ta. Ipa àkọ́kọ́ ni dò, dò, àmì ìsàlẹ̀ ni dò. Àmì òkè ó ní mí, mí. Àmì tó wá wà láàrin dò àti mí òun là ń pè ní àmì àárín, àmì àárín. Ẹ jẹ́ kí n wá máa fún wa láwọn àpẹẹrẹ fún àwọn àmì yìí. Àpẹẹrẹ fún àmì dò tí í ṣe àmì ìsàlẹ̀, a ní ọ̀gẹ̀dẹ̀, dò, dò, dò. Ẹ rí i pé àmì orí ẹ̀ dò, dò, dò. Ohùn èèyàn ń wá sísàlẹ̀ bá a ṣe ń pè. Ṣé ẹ mọ̀ pé à ń pe ọ̀rọ̀ yìí ní bá a ṣe pín sí sílébù? Ọ̀gẹ̀dẹ̀. Ó mì pé sílébù mẹ́ta nìyẹn. Dò, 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 banana. Àpẹẹrẹ kejì lórí àmì ìsàlẹ̀ yìí ó ní ìgbà, ìgbà, ìgbà. Sílébù méjì yẹn, ìyẹn ni time. Ìgbà, dò, dò, time. Kọ̀lọ̀kọ̀lọ̀, kọ̀lọ̀kọ̀lọ̀. Fox is a type of wild animal. Fox. Kọ̀lọ̀kọ̀lọ̀, dò, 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 dò. Àpẹẹrẹ mìíràn ni ènìyàn, ènìyàn. Human being, ènìyàn bí yín, ènìyàn bí èmi. Human being, ènìyàn, dò, dò, dò. Àpẹẹrẹ mìíràn lórí dò yìí náà ni o ńlá ṣe wá ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀, bead, bead tá a máa ń fi sọ́rùn, tá a máa ń fi sọ́wọ́. Àyàn, àyàn, drummer, ẹni tó ń lùlù, pàápàá jùlọ àwọn ìlú tiwantiwa, ìlú ìbílẹ̀ yẹn, àwọn ìlú bí ìlú gángan, àwọn tó ń lù ní àyàn. Aláwọn ìdílé tó jẹ́ pé ìdílé aláyàn ni wọ́n, tí ó jẹ́ wípé gbogbo àwọn ọmọ wọn ni wọ́n máa ń kọ́ bí wọ́n ṣe ń lu ìlù àyàn. Ọ̀nà, ọ̀nà, road, road, ọ̀nà, dò, dò. Àwọn àpẹẹrẹ tí mo fẹ́ fún wa lórí àmì ìsàlẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká bọ́ sórí àmì òkè tí í ṣe mí, mí, mí. Àmì òkè. Àpẹẹrẹ àkọ́kọ́ ni kọ́kọ́rọ́, kọ́kọ́rọ́, key, key, kọ́kọ́rọ́ tá a fi ń ṣílẹ̀kùn. Àpẹẹrẹ míì tún ni gbóná, gbóná, hot, when something is hot. A sọ pé gbóná. Omi yìí ti gbóná jù o láti fi wẹ̀. Ooru yìí pọ̀, gbogbo ẹ̀ wá ń gbóná títí, hot. Àpẹẹrẹ míì tún ni dúró, stand, stand, dúró, mí, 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 mí. Gbígbé, gbígbé. Àpẹẹrẹ míì tún ni to carry, gbígbé, to carry. Mímọ́, mímọ́, ìyẹn ni mímí, ìyẹn ni holy, holy tàbí saint, mímọ́. Jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ o, má jà o. Jẹ́jẹ́, gentle, be a gentle child. Jẹ́jẹ́, mímí. Ẹ jẹ́ ká lọ sí àmì tó ṣìkẹta tí mo pè ní àmì àárín. Àmì àárín tá à ń pè ní re, kò lọ òkè, kò lọ ìsàlẹ̀, àárín ló dúró sí. Àpẹẹrẹ àkọ́kọ́ igi, igi. Ẹ rí i pé ohùn mi ò lọ òkè jù, kò sì wálẹ̀ jù. Igi. Tree, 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 igi. Igba, 200. Nínú òǹkà Yorùbá, igba ó túmọ̀ sí 200.
ìgbà rere. Ata, ata tá a fi ń sebẹ̀, pepper, ata rere. Omi, omi water, omi tá à ń mu, water. Ogun, Ọlọ́run ò ní jẹ́ á rógun o, ogun ò ní jà wá, ogun ò ní wọlẹ̀ wa lágbára Ọlọ́run. War là ń pe ogun, war, ìtumọ̀ rẹ̀ nìyẹn. Gbangba, gbangba, open place or public place. Gbangba, ìta gbangba, open place. Àwọn àpẹẹrẹ tí mo fẹ́ fún wa nìyí. Mo fẹ́ káwa náà ká ṣiṣẹ́ tọ̀ ọ́. Ẹ pè é. Tẹ́ ẹ̀ bá pe àwọn ọ̀rọ̀ yìí dáadáa láti fi jẹ́ kí ó fún wa ní ìtumọ̀, a gbọ́dọ̀ máa fi àmì lé e lórí kó lè ràn wá lọ́wọ́ láti fún wa ní ìtumọ̀. Ẹ máa bá mi ká lọ fún àwọn ẹ̀kọ́ mìíràn. Ní báyìí, a ó dánu dúró. Ó dìgbà kan ná. Ẹ ṣé.